Bíbélì sọ nínú ìwé orin Dávidì, ó ní Olúwa yára gbà mí, Olúwa yára láti ràn mí lọ́wọ́, kí ojú kí ó tàwọn kí ń wá ọkàn mi, kí wọn kí ó dá mi, kí wọn kí ó padà sẹ́yìn. Láàárọ̀ yìí, Ọlọ́run fẹ́ gbé wá níjà, Ọlọ́run fẹ́ jà fún wa ní gbogbo ọ̀nà. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run àti fún àdúrà àti àwọn ọ̀nà tí a tún tẹ̀lé kí a lè kó ìkógun ká dẹ̀ lè ṣẹ́gun. Bẹ́ẹ̀ ṣe ń wò wá tẹ̀dẹ̀ ń gbọ́ wa, Ọlọ́run á báyé yín pàdé. Ọlọ́run Mustapha ṣe bẹbẹ. Ó ń ṣe ọ̀run. Ani. Jẹ́ kí Ọlọ́run àlàáfíà kí ó wà pẹ̀lú gbogbo ènìyàn tó ń gbọ́ ohùn mi. Ní òní ọjọ́ ìsinmi, mo wí fún ọba yìí pé gbogbo agbára àti ogun tí ò jẹ́ kí ìsinmi kó sínú ayé rẹ lórúkọ Jésù ogun yẹ kó wọlẹ̀. Amen. Ó yẹ wọlẹ̀. Amen. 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 Ó yẹ wọlẹ̀. Amen. Ọ̀sẹ̀ yà pé ọ. Amen. Ayé anítumọ̀. Amen. Ọ̀rọ̀ rẹ ó dayọ̀. Amen. Wà á lẹ̀ ṣe bí ọba. Amen. Bẹ́ẹ̀ ni yóò rí. Amen. Jésù Olúwa wa. Amen. Orúkọ mi ni Apostle Dr. SMO Mustapha JP Baba Ṣebíọba láti ìjọ Seed of Christ Golden Church Land of Reality Ṣebíọba bus stop Barimu Idiobi airport area ní ìlú Ìbàdàn. Lu fún àpẹ. Ẹni ọmọ Ọlọ́run o. Jésù ẹni tó ń ṣiṣẹ́ agbára. Láti ọwọ́ Apostle SMO Mustapha JP Baba Ṣebíọba. Ó fẹ́ ṣiṣẹ́ ìyanu, ìtúsílẹ̀, ìgbéga, ọ̀nà àbáyọ lọ́sẹ̀ eléyìí o. Ìwọ náà wà nírìírí iṣẹ́ agbára lọ́jọ́ Sunday. Nínú ìsìn ológun, láago mẹ́jọ òwúrọ̀ sí mọ́kànlá àbọ̀. Wá wo bí Ọlọ́run ṣe ń tú àwọn èèyàn rẹ̀ lẹ̀. Ọjọ́ Wednesday ni ìpàdé ẹ̀tọ́ abájẹ̀mú yẹn. Agbára láti ṣe bí ọba. Aago mẹ́sàn-án òwúrọ̀ sí méjìlá ni. Ọ̀pọ̀ àwọn èèyàn tí ìrètí ti pín fún mi àṣẹ ti bàlẹ́ o. Mo ti ń dá rere ṣe ní gbogbo ọ̀nà. Ọ̀pọ̀ wòlíì májẹ̀mú àti àwọn olórin ẹ̀mí ló máa ń pẹ̀lú Apostle SMO Mustapha JP. Bàbá ṣe bí ọba ṣiṣẹ́ ìránṣẹ́ o. Má jẹ́ kí iṣẹ́ mi àti ìyanu tọ̀sẹ̀ yóò fọwọ́ náà rú. Darapọ̀ mọ́ àwọn ọmọ Ọlọ́run ní ìjọ Seed of Christ Golden Church International láti ọ̀rẹ́ méjì express tàbí airport road. Ẹ̀sọ́ fún ọlọ́kadà pé ọjà orísun bá rẹ̀ lọ níbi omi. Ẹ̀sọ́ kalẹ̀ ní ṣẹ́ bí ọba bus stop. Àṣẹ àtagbára tó máa mú ọjà bí ọba ó máa bàlẹ́ olórúkọ Jésù. Ọlọ́run ìyanu alágbára ńlá tí kò yí padà. Mo gbàdúrà fún gbogbo etí tó ń gbọ́ mi ní gbogbo àgbáyé. Ìránṣẹ́ ìgbọ́ mi wà á rí àánú gbà. Gbogbo ayé ò mọ̀ ní borí ẹ̀. Gbogbo ojú oorun àtojú àlàkò mọ̀ ní borí ẹ̀. Jésù Olúwa wa. Ẹ káàbọ̀ sí abala àlá. Àwọn àlá tí ó wà ń bí. Ìránṣẹ́ yìí tó kọ́kọ́ lálàá. Olóhùn lálàá pé òun wà lórí kẹ́tẹ́kẹ́tẹ́ funfun kan. Ó wà lórí kẹ́tẹ́kẹ́tẹ́ funfun lójú ẹsẹ̀ ó gbojú wẹ̀yìn ó dẹ̀ rí ẹsìn dúdú méjì wọ́n dẹ̀ lé wọ́nra wọ́n dẹ̀ lé bọ̀ òun dẹ̀ wà lórí kẹ́tẹ́kẹ́tẹ́ ẹsìn dúdú méjì dẹ̀ lé bọ̀ orílẹ̀-èkán náà ẹsìn méjì náà dẹ̀ kọlu ara wọn wọ́n dẹ̀ ṣubú lulẹ̀ ó dẹ̀ tají. Now ẹsìn kẹ́tẹ́kẹ́tẹ́ túmọ̀ sí ohun tí kẹ́tẹ́kẹ́tẹ́ tí wọ́n ń gùn fún fàájì fún afẹ́ ẹsìn jẹ́ irinṣẹ́ ogun náà ó wà lórí funfun ó túmọ̀ sí pé ipò ọlá kan bẹ níwájú rẹ tó yìí máa dùn ní ọjọ́ iwájú àbí tó ń dùn lọ́wọ́lọ́wọ́ àbí tó ń lépa ipò ní èyí nì ṣùgbọ́n àwọn alágbára méjì máa fẹ́ bá odupò náà wọ́n á máa sa agbára wọ́n á máa sa ipá ibẹ̀ ni wọ́n ti padà kọlu ara wọn àwọn méjèèjì á dẹ̀ ṣubú ipò náà á dẹ̀ bọ̀ sí ọ lọ́wọ́ lọ múra ipò tó ń lépa yẹn ó ti bọ́ sí lórúkọ Jésù wà á rí àánú gbà. Ẹni kejì ni wọ́n lálàá yìí o wọ́n lójú àlá àwọn onímọ̀mọ́ kan tí wọ́n ti rí tipẹ́tipẹ́ ọba kó 20 naira mẹ́wàá ọba kò lè lọ́wọ́ lójú ohun yẹn ọdẹ dápadà fún ẹni náà ọdára bó ṣe dápadà 20 naira lójú àlá ó túmọ̀ sí ọlá ń bọ̀ ṣùgbọ́n ọlá tí è pẹ́ àpẹẹrẹ tí ń bẹ lára ẹ̀ ẹni yẹn ìgbà tí ọlá ẹ̀ dé ló kú bẹ́ẹ̀ mórítàlá so ó nítumọ̀ ńlá bó ṣe dá padà yẹn ó dára bó ṣe dá padà ṣùgbọ́n gbàdúà ogún àti ẹ̀tọ́ tirẹ̀ kí a lè gbà fún ọ lórúkọ Jésù wà á rí àánú gbà. Now ẹnì kẹta wá láàlá wọn lójú àlá òun ó lóun rí dúrọ́ọ̀mù ìdọ̀tí dúrọ́ọ̀mù tó máa ń kó dọ̀tí sí ní ẹnu ọ̀nà ilé
ni awon ile atadugbo to ba je gbajumo won ma ni drum kan tile tan ma kodo ti won si awon ko a wa ko loju ala wa ri pe eyo kan wa ni waju enu ona hun won wa reti awon moto to ma ko lati wa ko sugbon ko ri won kakake awon ye de o wa ri opolopo drum ninu ogba ile re ye yadi e one be ni won wa bere pe ah ki lo de ta won drum wa po to bayi ti awon ko le kodo ti ti won wa ko awon drums yen oni be lo ta ji si ele wa nilo adua gidigidi o nitori pe oro ti ese ti e owo awon kan ti awon oro idoti ti o se feti gbo pa mo di si olorun ti o ni si ona to le gba lati bombe ki e sara gidigidi o ko to ba fe dawole to ba fe se en to bare o ko to ba fi lo lakoko yi o sora o ko mo ba di wi pe o di ogun akoba loruko Jesu akoba akoran ko ni je ti e amen gbogbo ni gbo me gbagbo kede sami e loruko Jesu mo so fun o pe ogun akoba ko ni je ti e amen ogun oju orun atogun oju ala lone ni oruko Jesu o se wole amen de ma dara fun amen Jesu oluwa wa amen a be glory se bi oba ni si oni wa ibi ni si oni wa adura nga ni bi olorun to po ni pa ti agbara mo gbadura fun gbogbo eti to gbo mi ti o de ni igbagba olopolopo mo wi loruko Jesu ni oni ojo Sunday ye wa ni segun re amen o de ma dara fun o amen Jesu oluwa wa amen loruko Jesu oro ra dayo amen wa de se bi oba amen adua lo ngba agbara o ki gba wa ri pe an soro nipa ida lati ojo Monday o de si continue titi di aro la aro yi ni oni yi o ma wa si apakan farabalẹ ko gbọ mi dada sori ise awon angeli o se pataki eje ka wo iwe mimo mo wa ni Psalm 91 ni verse 11 o ni ise ti awon angeli ti won se ni aye ati laye eniyan e ka we nitori ti yo fi ase fun awon angeli nitori re yo fi ase fun awon angeli nitori re lati pa omo ni ona re gogo protect you lati pa omo lati da gogo o toro ti mo ipe ile aye ile ogun ne be ni ogun o ma gbo pe ati ba nso ni pa ogun orun ogun olorun awon orun a nsoro ni pa awon angeli won se pataki pupo dafidi mo man tenu mo pe mo fe pupo ko je fi oro awon angeli sere in lo fade pe ko so ogun kankan ori gbogbo ogun ti dafidi ja patapata ati awon omo re won o luse kan be because won o je fi oro awon angeli sere eja wo bi mo wa ni ewe danieli ni ori kejila a ka ese kene re wa mo pe awon angeli won yi o ni ise ti won se e ka we ni akoko na ni Michael Balogun la ni yes ti yo gbeja awon omo eniyan re yo dide o dide ni akoko wahala yo si wa ni akoko wahala Michael yo ma wa yes iru eyi ti ko ti siri iru eyi ti ko ti siri lati igba ti orilede ti wa be ni awon kan won yi o ma wa nigba ti ogun yen ba de angeli ta nilo lati gbeja ni akoko re oun na ni angel Michael o de ni awon ojo ti won le sise gba mi dada so ori mo fe ko farabalẹ ko yi o awon angeli won yi assignment won won ni awon ojo wa ri pe ninu ewe juda ni ori kene ni ese ikesan wa ri pe Michael ko ni election kankan tori pe in to sele ni ojo na e ja wo iwe juda ni ori kene ese ikesan ori kan so na lo ni yes ṣùgbọ́n Michael olórí àwọn angeli olórí àwọn angeli yes nígbà tí ó ń bá ìṣùjà nígbà tó ń bẹ ṣùjà tí ó sì ń jíjà kadì nítorí òkú Mose ó ń ja ìjà kadì nítorí òkú Mose ọjọ́ ń bọ̀ ń sọ nípa ọ̀rọ̀ Mose
a wa ye in so nipa oro mose sugba bibi ti mo ka fe mu lo ni ye won jija kadi nipa oku mose yes ko si gbodo soro di si ko gbodo soro because ko bo si jo sunday won ni awon ojo ati ayajo to le sise to ba jo ojo sunday all action nigba to ma le satani kuro ni orun se bo labara se be o de de se to wu but eleyi ke se ojo sunday so ayajo ni ojo isegun ni a o de lo angeli ti a pe ni michael egbo mi bi oluwa tin be ti emi e wa na wa ju oluwa ti emi du wa di asegun amen e mo to so fun esu be yen yes e ka sugbo wi pe o wi pe oluwa ni yo ba wi oluwa ba o wi o tan oluwa ba o because ko si ki si ojo to le sise ko laksan kankan ti o le lo but awon akoko to ba je ojo re o ma ni agbara lati kire o lati gbeja e wo dale ori kewa e ko ka ese 21 daniel ori kewa ese 21 kile wi sugba emi o fi eyi ti ako sinu iwe otito han o yes ko si si eni ti o ran mi lowo ko se to le ran lowo si awon woye yes bi ko se michael balogun yin bi ko se michael balogun yin awon angeli won yen won o le se okun because ki se ojo won ojo ti won lagbara lati se onukunuku ni ojo won amele obo si sunday ojo michael ni bene na se man kon e pe michael olo segun yara so kale wa lo ni le te go la ma ti duro pe mo e gba mi bi oluwa ti nbe ti emi re wa iye eyin te gbagbo ida ti nbe lowo re loruko jesu o ma koju ija si ota re amen ida michael o se isegun mo de mo pe loni isegun re o daju amen e ba mi wo verse 13 the same chapter 10 daniel yes sugbon balogun ijoba persia ni de mi ni ona ma gbo balogun ijoba persia o de angeli kan lona angeli na o bo balogun ijoba persia o de lona yesu yes ni ojo mokanlelogun for good 21 days yes sugbon wo michael ọkan ninu awon olori balogun awon kan ro pe michael na ni gbogbo olori je no ọkan ninu won lo je ninu awon balogun lo na e ri pe nile yoruba won ma ni balogun awon to wa ni charge ogun e wo balogun ti be nile yoruba be de ni awon angeli bi ati se laye be na la nse lorun so okan ninu awon balogun ene michael je lati ja yes o wa lati ran mi lowo emi si di ipo mi mo lodo awon baba pasia gbo mi dada so riri aro yi ma fe ko di amori a jo gbadura a de jo ni isegun mi fe ko fi adura isere rara ninu program ni o ma ni agbara bene ise kan be ta npe ni ise only michael bene pelu ida ti be lowo re a ma se so to ba wa ni ibadan ona meji o se pataki fun laaro yi bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa en ti emi do wa di asegun amen number 1 alejo parapo ninu isin ni aro yi number 2 o le darapo mo wa ni ori facebook laaro yi e koko wa ni yemetu latago meje program ti bere before them to one a de jo gbadura titi diago mejo abo apani be niyan le na mo nbo ne quarters gbogbo branches wa pata ni se idaye yo ti waye laaro yi iwo ni ko di amore ma fi ara re sere egbo bi oluwa ti be ti emi e wa ni waju oluwa ti emi do wa di asegun amen wa di asegun amen mo ni wa di asegun mo ni wa di asegun amen ye ki dare ko wa lowo re tori mo ma ran ina ati agbara dua ase jade mo de mo pe ni one ani lone ota to koro ti yu aye re ledo omiran buburu ne ti ni olara
loruko Jesu o ma gbaida amen o ma gbaida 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 o adura Jesu oluwa wa amen engineer agbo erin ka wonu adura kilo jasi ewi ewi oruko yin ati bi te tin pe Segun Akande lati Eko. Lati Eko. Eko. Kini to lo wa so fun yin? Se kan wa to e pe mo ti damu damu lori e tori mo wa ni to supply of bedded materials. Okay. So mo je o to se kan o kan mi se. Da to ko se dowo ise yen lo soke o n lo sisale o n lo soke o n lo sisale do mi o re ni lori ise yen sugbon se establish mi si north de pe ti si gan ta e boja wa gan ni ba ti taja gan leyin yen to po gan sugbon mi do e pe agenda ni de bo won ise pe to lowo ni mi se na se so n to pa gbo program ni e ka lo introduce program si mi ti mi mi ti ni ma daro e na nigba te so igbale mi di gan mi ki mi si program ni because pe Olorun se bi oba o gbo adura ni Hallelujah. See Oh, Allah show. Mo gbadura loruko Oluwa, ise re ma din la. Amen. Loruko Jesu o ma din la. Bo gbe mare ti gboro iri to ba ti gbagbo, oh, o ma din la loruko Jesu. Amen. Se pe ma da yin lohun. Amen. Jesu Oluwa wa. Amen. Ilo jasi ewi. Ewi. Kale ama gbo joda fem nilu abuja but mo wa si ilu ibadan ninu osu na ni mo wa si ilu ibadan dadi ni kin gba awe ejo meta ninu awe ni mo gba lo boga mi kan se pe mi lale monday ni pe kin wa si odun asiti jeme ato gan lo ba ni kin wa mo sa gba odo e lonjo tuesday ki mo de si ilu abuja mo se wa de odo e nu lo ba ni ah I wake up at Jamie at you. We are a cow pijabber, Pavi Jatuka, to daddy, alone knows his air. One ultimo jump, almost be 300,000 there. One king bag ye. Would you alone to my boy really like him in the junior junior? The king bag ye, Bubu was more junior. Peke as a pepper is a fresh because she jam about Madame Mosaki. Into my neck in the city, while they took a lot of alone, we were alone. Ore ti mo ri gba yi ko le lo ma je ko jaje manu ko re na ma ta sibe o Jesu Oluwa wa eseun ise ran se yin o ni di baje o eni fo ma se ran se yin o ona yin o ma la gbo n te ba tin tu Olorun jo ma tu gbo n te ba tin de Olorun jo ma de n to ku na oro aye mi na e to ba sa dua o le le ma re je ki oro mi ja sa yo dile Jesu Oluwa wa iwo le ri ko ma mi sare wa gba yi gba la re o Son wo me so den gbo mi lowo lowo gbogbo du ti won mo yi oka gbogbo di osa ti won mo yi ogo re ka loruko Jesus orun bi won wo amen tara pariwo mama baba ton wo mi lowo lowo o pariwo ye yo sabi ara oluwo awo wo lo tile ku mo ogo mi oluwa yo gbe na sara do Come on.
tu ma wo o gbadura gbogbo di ti satani mo sinu aye re loruko jesu orun biwo amen gbogbo di ti olorun o mo ti satani mo sinu ogo re loruko jesu orun biwo amen yo ba mi meje pelu ijose mole mama baba loruko jesu gbogbo di aye re eti o je ki ogo re o jade loruko jesu orun bilule amen amen agbara ti mo nilo ti ma fi bori ota mi ile isegun ti mo nilo ti ma fi boju ota mi je olorun iyanu kiki agbara kiki ogo ati ola le fun eyan olorun mo gbadura isegun laye oruko jesu olua permanent e amen iwo iranse yi ogun la to se laye re ogun yen o ne gberimo amen be ni yo ri amen jesu olua wa amen loruko jesu wa ri anugba amen olorun ma ya o lenu amen ire ati anu o ma to leyin amen wa de se bi oba amen je ki idaye wa lowo o mo fe ran ase jade mo de mo pe loni wa ni isegun re amen isegun re daju amen mo ni o daju amen mo ni o daju amen wa de se bi oba amen la re lagbara olorun ama wa ni yemetu lati ago meje ni prayer ti bere wakati ka bo pere ni nibo lati pade the ace you know hall of the ace yen ibe la o ti pade legbe turaya gogogogo that in town je yen egbe gogogo la o ti pade inu be lati man se program ja pade laaro yi mo fi on ko di ara re lowo on gbogbo ni akoko wa fun loruko jesu wa ri anugba amen kete tabakuro nbe mo nbo ni headquarters to ba ti bi ore meji agugu so pe lo church se bi oba to ba de junction airport ni waju nigeria biuri so pe lo church se bi oba a jo pade nbe o ma ni agbara eyin te wa ni isanlu eyin na pade laaro yi alufa yin ni ka kede yin be ni e ja jo pade nbe ka jo gbadura adua lo ngba agbara o ki gba e gbo mi bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro alagbara ti nbe ni di oro re o ma gba ida amen mo lo ma gba ida amen oro ra dayo amen wa de se bi oba amen eyin omi adio e ma mura sile ojo wo ni ojo Thursday Friday and Saturday laaro la ma pade nbe ka jo gbadura loruko Jesu ileri orun o ma semo lara amen mo ni leri orun a semo lara amen mo lo ma semo lara amen lu fu ape bakan na ni mowe program wa nbe laaro yo to ma ni agbara pelu ise idaye o wa nbe ipade nbe ka jo gbadura gbogbo branches wa pata la o ti gbadura yi kidede da fun yan iru awon akanse adura bayi o se pataki ka jo gbadura kajo sikele o kajo gbadura mo de mo pe loruko Jesu o ma dara fun o amen o ma dara fun o amen labe okuta leko e pade nbe kajo gbadura ire ati anu ato leyin amen wa de se bi oba amen mo dada ni a fe gbadura lori e ko number sile fun ebe adura 070 4178 0219 send the message so lele 080 820 88 88 8 loruko Jesu wa ri anugba amen mo ni wa ri anugba amen wa de se bi oba amen tolo ba fi si olokan lati se oko fun ise iranse yi o fe san idamewa re loni ojo Sunday o fe so si die o fe san ore re ko number sile 3032670285 Mustafa Solomon Muslim Agbejade ni Fourth Bank loruko Jesu wa ri anugba amen ni olojo ibi oni ati eyin oni wedding anniversary mo gbadura fun yin ire ati anu o ma to yin leyin amen mo nu ma to yin leyin obo to nle pa o ma te olowo amen lowo abi aye re wo o de ma dara fun amen Jesu oluwa wa amen now wa mu ida si left hand there wa mu si left hand there pelu omi so mo ko mo so pe ko fi ida sinu omi laaro yin fi sinu wa o wa pe igo ni ti bonu e to wa gbe ikini ti bonu e omi ti wa nbe ko wa gbe dani si owo left yen wi tele mi pe ma ken olo segun yara sokale lo ni segun re lo ne le segun re
ma se duro pe mo isegun isegun re baba o po jo teneya yesu abalawa segun ota fun wa bi oluwa tin be ti emi re wa ne waju oluwa eni ti emi duro mo kede si aye re oda to koro ti yo aye re lenu loruko ji o ma gba ida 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 gbogbo gun ti toju ala wole o miran ti mo fara loju ala re oko orun ti yo lenu aya orun ti yo lenu majemu to mo die loruko Jesu ida ma je won amen ida ma je won amen ida ma je won wa ja segun wa ja segun wa dura Jesu oluwa wa amen omi ye o ma da si omi we wa we be wa de mo ninu e wa fi won inu ile re iyen nikan ko mu ida ye ko fi won ko fi gbeso ko fi san gbogbo egun merin inu ile re ko to danu ogun se ama to ba lanfani ka jo parako leni mu dani to ba ti wetan mu ida yen dani o la jo fi pari e ninu church lone to ba wa lori ofe lati darapo mo wa lori Facebook eyin te wa ni okere baba se bi oba prayers link e darapo ka jo gbadura abi lori cable wa be ni se bi oba tv ja pade nbe ago me la pade lati ago mesan laaro yi la o ti pade lori Facebook ati lori Sebi Oba Royal TV e gbo mi dada gbogbo alagbara ti ma yo lenu ti ndaye re lamu loruko Jesu wa bori won amen ogun se ko le gberi mo payo pe mo da sego mo da sego mo da sego go adura Jesu oluwa wa amen oju se re ka ko so fun pe ile gangan le ri mo ẹtun jẹ ka pade lọla fun akọtun eto lori eto ta pe ni iriwuro titi ola ohun ni dede agogo marun abọ wuro si ago mefa wuro olorun ni fi wa sile o dabo.